coals of fire, the unfolding flames of Edina. For he is the only one who commands the rainbow as his birthright. All history shall tell of this fearless warrior who never forgot his destiny as a star of Africa. He's known by many names: Sappho the Hunter, Kotoko the Warrior of the Black People, Magra the Father of All Slaughter. Kantanka will be forever etched in the titles of our redemption. Long live the King. As our mission of Ghana, Emeritus Professor Apostle Dr. Engineer Kwadwo Sappho. Papa, what are you? In our bum. Oh, Emmanuel. Me, maybe come to Mukasa. Hey, what do I about me? I can't go from here. A man in Musasa. But for me, and to be out of here, no one in the back. I come with you. Baby, I won't tell you. A honey. A couple of yarn. A couple of yarn. Kamamwa means Sagana, or Yeni Eka Sem. Any other Shamu, a Moonshian war, and Suku, no. That's all there when I did in kind of first class, your bed's at Wabino. Tratta, I try to get to everything. Near the Nini Mudia Sibu Wabi. No, be a shock when your second class up. No, hey, where are you? Never second class. I think we need a pen and paper on the tribute. On the tribute, come across the casa. No being sass here, how that? No being sass here, tree. Oh. I dare to tell you, I'm a debayan. If you a pen. Ahanotwe ani aduotwe miensa 1983 anga kwa ba hapa akoma ba ha nko na moduani me bobo kunu no ade kwa kwasi ministries bebia free afi mwese de ese kronu a no se de bi esom sa ye efede fufuro. I wait here, and I'm more than in your manpower. And the answer, baby, I'm the train soon. And the demay, and if I go on through, and before the blue bear, before capacity, I do to turn baby, I mean, some means, I say, Jemua. Oh, what's it here? And found. And can send trophy of me and my dear anymore. We also look at two sessions of one. Yet, can you, sir? Maybe I'll be from zero. Oh, the old overhead were higher. Also, by your home, man called phobia to necessary. Yellow. If you have your name, you mean me. Ain't he? And he is sorry. I don't know, see the new 8 years, sir. Next week, sir, Omar Mia. You call all the regions. Me, we don't touch our name, but some of the comedian, if you say, Mia Santini. And I'm talking about Bia, when you be a woman, any home woman, no ma, and for so many few who could, no matter talk, you say Miska. Whether to a name or bar, I don't pass out my back with a tower maker. On over the eye,
ready be a bro. Yes, we Umpara and Mamma Sassi Ahman upon the 1,000 acres. Made in supper, but pretty soon. Now the woman in now, and then I'll be able to say, I'm a man here, you know. You will be here, your friends are mother board. And I could be maybe in so dark. Into Sukuna, the Kodak Cabrofono, unto Madame May, ye da. As yes, a son. And I'm also going to be a mumpy. Obepa, a baby baba. Samuel Bordon, a table, a brofa table. Namakota, Namakami Chi, Mama Drew Moxo, Nina, and Mama, the other four sort of said the worship. Namakota, second stammer. I'm the teacher in a Chi. And to the Ocotamon, Chi and what they are, Sam, everybody knows so. Maybe I am the Ahma. Atra Trosso, who will be a swan. Captain said, "Oh man, attack them." Onsu mi aswa. Captain said, "Muni na onsu, muntu onsu, onsu mi aswa." Ende da from. Mi aswa mubiye. Eno, ada mi amaye. Nakuma, that's computer. Maye, boko, that's a soft touch. And maye binsu. Ahmed Danso, sir, I knew a man or no. Sir, own teaching, Inti, which we need your water. Inti, sir, soft touch and one, almost a kind of a corner, and then computer. I know you, ma, know about Ahmed Danso, dear. That's a man. The woman also be an idea, but from Nettie. Not all yet, you, ma. Inti, that brother. To be able to say, no money, and we'll be a sin. And the admirable flower, no person so are language. No, a paper so are. Like I said, and from my Bayama, and from my Bayama, then from my Yama, no dear two. After the Akano, I did to find the Babas a house, a honey. I know a hundred with whom 150. No matter the number, 50 kilo, and 30 kilo. When you saw the assembly, I know to me the two. I'm to be a steamer. You say, ship. I know so many more. I know why you be so malin. But maybe you not be super. Not a day that you do be not be super. Na dia otia odu anu anu nta sanu awo de ya de anu odu anu na sisese na na sisese na na sisese na na sisese na da bre mo mi nsi amada board no moda board e timi ma de ni adwuma no mo na mutu twa ya e so no ntum e nge adwuma if you say dia de kasa tse no ye adwuma no wu ni mo ye mi nsi a no, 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 ana mi amaye bebe a obi obetan so mi mi aso ni esisi oro ana ofa ha e atode e mi afro mi aso so tantantantan no mu mi ba ba wu entenya enje we ana ya de no ne no na yi mu amaye no ana bi ase bebe a omte no efom edafom de tetwi and do that and say, oh my, I'm not talking about you, Ababa. By me, you know, Ababa. By me, you know, Ababa. Also, Baba, who do you know, Ababa?
بنسوي له ببردي شربان واسسان ونو متان وزوسنو أمي إنسا سمي بيهني نيانو أهنا بفو أنا هو متان سي أي نتابعي دي أكوا أنسا نبانو أي منا تتبع ساو منا تتبع ساو أكوا أنو أفو أنو أنكسا مبايا تراتي أني أنو نكوين نا مجا سا بسافا ادوسيانو انا سا ادوسيانو سيستو سبن تياسنو اوها مدوانو بانو كوانو اوها نا هانسو مجا سا بي نا انت ايبويا ايبوها نهينا انكو تيانو بابي ياسو ابدانو هما من الناس يقفوا أنا أصلاً ما جاء سا أهما أدوسي أنا أروحها نحن سو ما جاء أدوسي أنا سوها أنت إبن هنا دان هما نحن سو بجوبا نحن سو بجوكو هو كسيا أبابا سا أبابي وا سا نأبسنا نيم أنت أنت تياسو أنا نبأنا شو ينكتوا أنا أودو فرما لكن وابا أنا واهرو ما سو بنسو في سنسون توي مو بروبو سوا نفوا أفوا نوديا نافي إيه في فريبان نادا ديا بتسوادو في سه أسا أبتو تنبالو نيني كوسو تكرا ما كتن سو من موسو يمين بكا أنا مديا أنا سانو أنا ما أنا هما هما هم يأسى ما موسو من دبانو كسرو نما موسو سسد يعني أدرو بادية بانشي أدرو أموسو أكوا سد يبين كا كرات مفاسية أنا سو أنسى بيبيا أنت يفوق ما بدوبيا أنو سان مين انتمو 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 ننسى ديكوتيتي انا مازو داني روي ما ينو وها انا ما يسد يوسي دفونوا وبيانو سو افم انت دي او كانو اي افو دو بريتان وانا منكو امو انا دي نوان سو انا منكو امو نو بو كافو ني اي بو بسكو بسو اي سد يوسي ويدونو انا انسي يكو منو سو اي انسي يكو And when the Lord said, Dadam, a pen near Hanan, 1,400 liters. Maybe I say, oh, why are they now? I can't blow from him. No, I draw. No, I yell, come on, it'll be so well. It's also a blow with me. I see new fast work. Come to the bar, oh, my dear, who dear? I'm not quite. For the public, the Brahmin, tell me, Tiasi. No, me, Tiano, sir. Aba funa na ada we nu a o mu entire e school no o se ya bi me mi ni made o ko ni made no o bi ada ada wo ni made so se ha de untu me kabro fo na tu me tani ni e ma o mu no mu meje je sebronia e ma no abetra office se se a me de de bi akase e ama en so ka sa tentene en topo anya omeyi ah na afia baba no ebe hu emiane a me amede baba o ma hada mu aduro se fagu asase nso na enno no yeye ha nye di aduro na edo embe tu mi fitiru ha masu enwa se etu fitiru ha ko ba de no tutuko nso mu de wono duro e ku mu ni na pa to wa mo ti ha de no wa se ko to o wa asasi ye fertilizer tani ni ko fertilizer fa ku wa asasi aso be nse bo se du obo ni asasi de mi be de mo fi de o mi ni be tu asasi ni na fi so ni ma ko tete mi wura anu. Anta bo boom
Yeah, I'm documentary.
ọdún sọ náà ń bẹ́tà àwọn àṣẹ mọ̀ mú ìfẹ̀ǹtọ́fọ́ mọ̀ jà yìí ẹni ìwé bẹ́sẹ̀ ọ̀rọ̀ náà ẹni ìwé kó yẹ sẹ́yìn náà ẹni wà bẹ́sẹ̀ ọ̀kọ́ ẹ̀dá ni òdí yá ẹ̀ ẹni wọn náà scholarship náà ẹ̀ yẹ ó kọ́ ẹni bẹ́sẹ̀ sẹ́ sáà mọ́dà bọ́ọ̀dù nínú a ẹ̀ yẹ adé ẹ̀ kọ́ màánu so ọ̀kyerẹ́ ọ̀yẹ́ na ó kò sọ yẹ adé ẹ̀ na adé bá ha na mi yẹ ẹ̀ na sọ wọ́n ti sẹ́ bi nù nkú nípa ọ̀nà ń gbọ́mọ̀ yẹ adé kọ́pẹ́tì so ẹ̀ kú ọmọ nyinaa àbọ̀ anábà kòkó so a ẹ̀ yẹ kú ọmọ nyinaa ẹ̀ nso omi bàtà kyerẹ́ mi sẹ́ mi bí ẹni nyẹ adé nìkẹ́ ẹ̀ nso ọ̀ mo fà mí mú ẹ̀. Nyɛ deɛ mu ɛyɛ adwuma no a nipa tumi num ho nkɔmsɔfin no ɛnyɛ ne hwee no mofa mofa wɔ afidi m na wo a wɔmunu mu abɛkyerɛ ho sɛ wɔna woyɛɛ moanya asɛ no so afiri me hɔ nso no wɔ certificate sɛ kankanka ɛna ɛyɛɛyɛ ɔyɛka wo a wobɛkɔ akɔbuebue mu akɔhwɛm mẹ̀yẹ́ na wọ́n a wọ́kọ̀ fẹ́ báa wọ́n hùn sẹ́ bibini yẹ wọ́n nyẹ́ nsà wọ́kọ̀ tẹ́ mu a obi firi bẹ̀ẹ́bi ẹ̀ báa hùhùn kẹ́ obi di mìrìkà tẹ́ntẹ̀ẹ̀tẹ̀ ọ̀bà speed ọ̀bà hùhùn okurotu àná àbá àná abọ́bá a wọ́n tẹ́ ẹ̀ka ẹ̀dùnmọ́ a dẹ̀yẹ́ nsọ́ bọ́ mìíràn wà dìẹ̀ nsọ́ ni wọ́ diẹ hwẹ́ mu wọ̀ họ that's the script na ọ̀nìnà wọ́n bẹ̀rẹ̀ mẹ́rin nà mí ntẹ́ ẹ̀ bí pole sisi so ọ̀nà african star flag ndị sẹ́ panyin bí ẹ̀ kọ́ ẹ̀nà ònyẹ wọ́ọ́ bi ẹ̀nà ọtí mu a script ni wọ́n mú ẹ̀mí mu paano bẹ́sẹ̀ mìínsá pẹ́ nkọ́ ọ̀mú ká nà ho kò so fún bẹ́ẹ̀ mi bá ọ̀mú òhun wọ́n mú mú ẹ̀ hù sẹ́ yẹ yẹ bìbí fúọ́ ẹni sá nkọfu wo mu abatan yẹ yiye kuro mu ẹni apam wọn nso wọn kọ wọdi tum sẹ ọdi adi papa na ọdi bẹsẹ wọ ọtanfo ọba wa wa na ọgya ano naa na ọwọ mu hẹ sẹ ọnkọ na ọdi ani mìíràn wọhọ aduane a ọdi bẹ bọrọ ẹyà kọrọ dẹ yìí wọn yẹ deɛ ọdi bẹ tó fowó a ama sá bẹ pẹ no a ọba yẹ deɛ ọdi bẹ tó wọ ntẹ nẹ. James Brown, ẹnna ká ẹnna sẹ mi sẹ, wọ́n yẹ bibi ní so, ní ẹni jẹ hu, say it loud, you say I'm black and proud. Ǹjẹ́ mi ni yẹ tuntun? Bàtí má dùnì, ẹ̀yin yẹ tuntun. Ọba náà mi nà ní dàbí a, ọba yẹ ọ̀nà wa, yà bàrà ọbẹ̀ rẹ̀. Wọ́n bẹ̀ kẹ́ sẹ́, ah, yà bá dé ọba nà ní dàbí ẹ̀, ọ̀ ẹ̀yẹ kókó. Nkọ́ yí ọ̀rọ̀ mi ẹni mi nyẹ́ esi dadi santi hẹ́rẹ́ adé bi wò mu ntutu a náà di abẹ́ fáwọn kírísítọ́fù àná mu ẹni ètùmí ẹja ìkànnì azọ́ bẹ̀ hit ẹni àná ní nàbọ̀ fìdí ẹni dẹ̀ twẹ́m ẹdẹ̀ mpẹ́sẹ̀ mi yẹ nílẹ̀ yíyí ìwé a mma yẹ nkantankantan ní ní di kókòrò ní sẹ́ẹ̀sì wọ ìwé a náà mu ẹni di abẹ́ yẹ adé náà dùnì afẹ́ wọn kọ́. Ohun sẹ sẹyìn ẹtì ẹ ẹyà yìí mo mú yẹ dẹwù bọfọ mo mọ ohun dẹwù ẹsẹ wọn mo sọ bẹ sisan mo mọ ní ẹdí wò ó na mo nu bẹfọ a n sọ wọn yẹ sika ẹdì bi akoko obi ẹkọ na ọdún kọm nfi bebrebe ní ẹdí aba ha ní ẹtọ ọmọ sọ obi ẹtọ bọ wi nti ẹdẹ sẹ ẹni ẹyẹ ẹyẹ ní koko bi ní ẹpẹ mu náà ọ ń bẹ mu. Ní ẹ pé bíi bíi àná, wọ́n kọ́ náà yẹ wọ̀n ọ̀há nù. Sàkókò sọ̀yàrí tìyàrí o, sọ̀yàrí ǹsàmàwò o, dájú sẹ̀ tì bàkúrò sòsò. Àṣàwòsàn àwòwọ́ nà mpaniẹ. Wọ́n mú ẹgbẹ́ náà bí o. Sẹ́yìn ẹ̀kọ́sọ́kọ́ mú ìjà nǹkan tíya. Mí mi náà nǹkan ọ̀wọ́ sànù, mi yẹ drip. Náà mi má dà nǹkan fún ṣe. Ẹnna bá wọ́n ẹ na wokora wofi hi ne nam so mfi Ghana
Mammy National, me say, a drew bra. Your bedroom, a baby fraud. May a dear, na say, free ha. I could be a so. Sabrina could have got for 4 years. Oh, my uncle, for 5 years, remember, I'm proud. Yes. You too. Yes, we've been taking for another week. Me, look at us. We're so busy. No, we're not crawa. We're busy. No, we're not crawa. In fact, it will be Ghana. A bad time. My boy, so I'm in Papa. My damn, bona mono. Me poor man, pa. Nanso, no, Niba Brahmin. After they've been a kind of Chinese, was his son. Well, one person will be yet. Nanka will say, and only himself, Kobia, Bakabakusuo, Nessie and Fenadu, and no, Nasasu, Kakaka, and more by what, no, because of them. We are more. I'm black, I'm proud. I'm black. Say it loud, Kanakasi. Kanakasi, you're in jail. Make a mercy. That can be a penny for me. I'm a good person.